glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo won mi e gbo ikede ni orunko Jesu ti Nazareth o se tutu yi o ma do fun oloruko Jesu amen je ki ororo ko wa lowo e mo soro bi woli olorun alaye loruko Jesu woni ose eleyi o ma pe oloruko Jesu amen gbogbo agbara to ti dare re duro ti pe ti pe mo ro awon angeli alagbara olorun alaye lati sile ko ayo fun o loruko Jesu le ko ayo re si loruko Jesu amen olorun to sile ko ayo fun Esther Lord, call just for my telephone. Oh, no, Bara no, ba. Bara no, ba. Or rather, oh, what is it about? Yes, Uluawa. Oh, Uruko, you father. Apostle, you know, Doctor SMO Mustafa JP Baba Shibioba. Latin, your seed of Ragoden Church, land of reality. Tell you our name, Baremu, it will be airport area. Name, we bad. Fire for fire. Monday, November 15th, 21 Friday, November 19th, on the back by Bobo Police Station, Open Space, Sibobo Rodi Corona, Lagos State, Serenago Mary, Ronaldo, Jojo, Fonda, Maran, Bako, on the Soja Payani, Apostle of the Sama, Mustafa Jemi, Baba Shemi, Abamba, Family from your Royato, at the Surrey Bako, on the Boy of Boya to Bawa, then Surrey, our bad one, and Missoja, and Baranai, and the Massemi, Emi awon woli agbara Israeli Olorun imole Oluwa mo pe ni oni ojo aje Oluwa tan imole si waju awon eniyan re tan imole ben wi pe ore ni imole si ese mi ni oruko Jesu Oluwa ko tan imole ti ona re Jesu Oluwa wa e ka bo si abala la mo gbadura loruko Jesu le ko anu asifun loruko Jesu a si ku ojumo ojo aje la wayo o adupe lowo olorun brojide apostle safia ni dada ni sir adupe lowo olorun yes sir ati walabala la osirinu ba wo ta kokon nbe so eh apostle eh ya wura baba ni gigi be ni o ya irase le loju ala tori pe iya e fun ni nkan la nkan ye wa dabi egusi ti won ti popo mo omi o de taji sibe egusi ta popo mo omi ni ya e fun o si la eleyi ni onilo adura nitori wi pe alaye so fun pe ogo kan be ti mama re ran ogo kan be ti mama re ja o de fi sowo si o na so ko tete lo gba du ojo meta oluwa ogun ti ya mi ja mo je kemi na o tun ja ojo meta pere ni o fi gba dua to ba ti gbagbo loruko Jesu gbogbo iran bi ati ala bi orun ka kuro loruko Jesu ba won elomi eni olorun so pe ohun busy loju ala gan kini se tori pe ata ona pe fo ohun ko mo kiri o le taji sibe o de nkiri ata eleyi ni onilo adura ata papa ata ijosi ni oju ala itumo re ni iponju so ko ete gbadura emi a ma so fun yan teyan ba lala iberu o mo beru yo ti te mura sa dua ni tori pe oro Olorun ni agbara o le yi bi kuro patapata teyan o ti e ni ri ara ki iru eni be ko ma se so ojo meta ko fi ba eleda soro Oluwa mo je orogun iponju to ba ti gba dua yen agbara to n be lu e je Jesu loruko Jesu o ma ka kuro amen ba we lo me
ẹni Ọlọ́run sọ pé bàbá ṣe bí ọba gangan lòun rí tí wọ́n ń gbàdúrà fún ní ojú àlá. Lójú àlá. Bẹ́ẹ̀ ni sà. Ok. Ó ní wọ́n á bẹ̀rẹ̀ orúkọ òun olóhùn sọ. Ó ní bẹ́ẹ̀ ni wọ́n tún da ọ̀rọ̀ sí òun lórí. Lójú ẹsẹ̀ ó ní òun ṣe àtẹ̀símọ́nì òun. Lójú ẹsẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni bàbá ṣe bí ọba kú sẹ́rìn tí wọ́n sì sọ fáwọn ènìyàn pé ẹ wo ìránṣẹ́kùnrin yìí o. Bó ṣe gbá máìkì mú tó ń sọ ẹ̀rí bẹ́ẹ̀ lèmi náà ṣe máa mú microphone dání. Ó nínú òun dùn tó ń fi tají ní sáà. Tó fi tají. Na aláàrẹ ń sọ fún pé nínú iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n fún bàbá ṣe bí ọba kó máa tẹra mọ́ dáadáa. Ọlọ́run fẹ́ gbé e dìde ṣùgbọ́n o kó máa tọ́ ìṣiṣẹ́. Ó gbá máìkì mú bí bàbá ṣe bí ọba. Bàbá ṣe bí ọba dẹ̀ da òróró sí ní orí. Ni ojú àlá ṣe mọ̀ pé lẹ́ni mo wà àwọn áńgẹ́lì ló ń fara hàn bí bàbá ṣe bí ọba torí náà yóò gba àdúrà yóò sì súnmọ́ ọlọ́run dáadáa kò ní yẹ̀ síbí tàbí sí ọ̀hún torí pé òkìkí wà lórí ẹ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ kó fi ara ẹ̀ sílẹ̀ fún olúwa láti lò ó fún àwọn ènìyàn tí ọlọ́run fẹ́ gbéga nínú iṣẹ́ ìránṣẹ́ ṣùgbọ́n o kò mọ̀ gbàgbé pé ẹni tí wọn fi hàn ní ojú àlá yẹn ọlọrun fẹ ṣe nǹkan kan láàrin ẹni tó bá ní orí ọfẹ ó lè yọjú sí bàbá ṣe bí ọba mo wá gbàdúrà ní orúkọ jésù tí wọn ti agbára tó máa mú kọ làlùyọ ọrùn kó gbẹ wọ lórúkọ jésù gbogbo ẹni tó ń gbọ mi àánú àdìdé sáyé ẹ jésù olúwa. Mo ti dé olúwa. Sọ fún Jésù kí Jésù sọ fún ẹ̀mí mímọ́. Mo ti dé Olúwa. Sọ fún Jésù kí Jésù sọ fún ẹ̀mí mímọ́. Ipò tí mo wà yìí ò tẹ́mi lọ́rùn ni mo ṣe wà. Ipò tí mo wà yìí ò tẹ́mi lọ́rùn ni mo ṣe bẹ̀bẹ̀. Ó ti tó àkókò wá gbé mi dìde kíákíá. Mi ò lálábá. Ẹ tẹ́wọ́ ẹ̀yin ènìyàn, mo sọ àsọtẹ́lẹ̀ lórúkọ Jésù. Ẹ̀tọ́ rẹ tó ń lé pátípátípá ó máa tẹ̀ ọ́ lọ́wọ́. Lórúkọ Olúwa ó máa tẹ̀ ọ́ lọ́wọ́. Wàrà ànúgbà. Jésù Olúwa wa. Jẹ́ kí òróró kó wà lọ́wọ́ ẹ. Mo fẹ́ gbàdúrà ojúrere. Nínú ọ̀rọ̀ ni àṣẹ àti agbára wà. Tílẹ̀kùn ojúrere bá ṣí ó máa dàbẹ́ ni pé ìwọ nìkan ló máa ń ṣe. Gbọ́ mi dáadáa. Ṣọ́ọ̀bù ẹyẹ tó ò ti tà. Tí ọlọ́run bá dé sáyé ẹ ó máa dàbẹ́ ni pé àbí kì í sí ṣọ́ọ̀bù yẹn ló wà tẹ́lẹ̀. Mo fẹ́ kí ọ̀sẹ̀ kó jẹ́ sample nínú ayé ẹ. Iṣẹ́ rẹ gbọ́dọ̀ dìde ṣé là ń gbàdúrà ìgbédìde. Ó dẹ̀ ku ọjọ́ díẹ̀ ká parí àdúrà yìí. Mo gbàgbé ilẹ̀ májẹ̀mú tó ń gbàdúrà sí. Mo mọ̀ pé wàá máa sọ àsọtẹ́lẹ̀ sórí ẹ̀ lójoojúmọ́. Ìtàn rẹ gbọ́dọ̀ yí padà. Ó ti ṣe fáwọn èèyàn kan nínú ilé ni. O máa ṣe fún ìwọ náà. Instead tó yẹ káwọn èèyàn kó hate Daniel wọ́n fẹ́rẹ̀ ni orí kìíní ìwé Daniel ẹ bá ń wo ẹsẹ̀ kẹsàn-án kí ni àkọsílẹ̀ tó wà ńbẹ. Yes. Ọlọ́run ṣàti mú Daniel bá ojú rere. Ọlọ́run ló ẹ gbọ́ Ọlọ́run dẹ̀ mú kí Daniel kọ́ bá ojú rere pàdé. Yes. Àti ìyọnú. Pàdé lọ́dọ̀ olórí àwọn ìwẹ̀fà. Lọ́dọ̀ olórí àwọn ìwẹ̀fà gbọ́ mi dáadáa. Tó o bá bá ojú rere pàdé lọ́dọ̀ ọ̀gá ẹ̀ ìgbà tí promotion ò tí ì tọ́ ó máa gbé ọ̀gá gbọ́ mi. Tó o bá bá ojú rere pàdé lọ́dọ̀ ọkọ ẹ àwọn nǹkan tí òye kó tì í ṣe fún ọ á bẹ̀rẹ̀ sí máa ṣe fún ọ. Àwọn èèyàn kan ń bẹ tí ẹ̀tọ́ rẹ wà lọ́wọ́ ẹ. Ayé ò kì í fẹ́ release nǹkan gidi fún ènìyàn. Onílù ọwọ́ Ọlọ́run láti falẹ̀ ọlọ́wọ́. Mo ṣe ní kí òró ẹ kó wà lọ́wọ́ ẹ. Ẹ mọ́ gbàgbé o. Èyí tẹ́ ẹ wà nílùú Èkó tọ́jú ẹ lẹ́rìndòdò. Ìkorò gbọ́dọ̀ dí adùn lọ gẹ́ẹ̀tì ẹ fúnra ẹ. A ó wà pàdé ní àṣálẹ́. Ó máa ní agbára. Òun la ó fi gbàdúrà. Sórí òró ọwọ́ ẹ mo máa sọ àsọtẹ́lẹ̀ sínú ẹ. Wàá dẹ̀ jáde wàá dẹ̀ bóde pàdé. Àwọn ènìyàn á dẹ̀ ṣe ọ́ lóore. Ibi tí wọ́n ti kọ́ tì wọn á dẹ̀ pé ó padà kò ń dédé rí bẹ́ẹ̀. Tó o bá ti rí ojú ẹ lọ́dọ̀ Ọlọ́run ẹgbẹ́ ènìyàn pátá tó bá rí ọ ni yóò fi ojú ẹ wò ọ. Ọkùnrin á sàánú ẹ obìnrin á sàánú ẹ ọmọdé á sàánú ẹ
ba ma sanu e o ma awon kan won ni aye de nko ira awon won ni okunrin ko ira awon won ni oko won papa won ni oko ira awon anya mi ni nbe lara e ai moye ni aje to tire lori ami to wa lara e ami yan o de ku nbe to ba tun do woli won tun so fun o ni pe ami kan be nbe eniyan le mu ku o ti woli ba le ri fo ponu fe mu ku o on to o je ni woli o lagbara lori e Olorun nikan lo ma mu kuro ja jo gbadura si Olorun yen mo de mo pe o ti se fun awon eniyan o de ma se fun o nigba ta won mo Israeli ti won yiri oju rere awon le de kan dide won ni ki wo ni ko lo gbo won se pe e ja won to sele e ja wo mi mo mo wa nu we numeri chapter 33 ba mi we se ikejo kilo sele yes emi o ti se fibu bi beli wi pe emi yo ti se fibu eni ti olorun ko fibu eni ti olorun ko fibu tabi emi o ti fi sere abi o se fi re eni ti oluwa ko fi re en ti oluwa ko fi re bo mi dada to ba ri oju rere lodo olorun ti olorun ba wa pelu re ti eniyan ba ri re ajo lori e won a so pe na pe ma danwo eleyi yato gbe ori e soke mo ra se wonu e bi oluwa ti be ti emi re wo ne waju oluwa ti emi duo ase oju re pa wo mu oro ye lo amen ale oni ma ni agba mo ma sise oju re fu awon eniyan ni korodu o ma ni agba to ba ti lo bi se so fun mo pe ibi se lo n gba lo si program tori asale o no se miss peri dan daguri bi agadi kan lo ni ojo ni en la ma npe ni angel gabriel ojo monday la fun lati operate ise to se na ni oju rere ne mo se gbadua fun loni gadi badu bi saya mo ro e wa nge ni oju rere se ran se to ngba mi loru ko ni o ya shila ko ayo amen ni gba ti mo de kai ma ri oju rere ma gba do pe a ma ni npe nu ati pa amo lo wa pelu e Ode ni oju rere do ga Hamani ti se kabiyesi de wa ran Hamani na lati de je ise fun e je ka wo ori ka fa we esteri ko kan lo ba mi wo e se iko kan la ki lo sele kini Hamani to fe pa Mordekai oro wo lo ja lenu e ka ya de ki lo wi nigba na Hamani mu aso ati esin na yes o mu aso ati esin na o si se Mordekai ni oso o wa se otare lo se lo so bo ko lotion awon kan wa ti o je pe won fe teri ba fun o but olorun ba force ele won lori won ni option yes o si mo la idoro ilu lori esin yes o si ki gbe niwaju re o wa n ki gbe niwaju e bayi ni o se fun okunrin na bayi la o se fun okunrin na ti no ba dun si lati bo la inu olorun dun si lowo lowo bayi inu olorun dun si lowo lowo iwo ni koko sami lori ko just anu adi desire amen mo ko re ka pe mi ni Port Harcourt oni daddy oni ase bayi ni adua se ngba ase itan mi le yi pada oni leyi ororo ta se ni jejo lori radio na ni o ta se ni jejo oni onku to wa America ti o ti e ki fe gbo ra fora e lo pe after the anointing leyin ogbe seju ipe edun nigba to ma wo o di egbe o de ja lenu be ni ro taro yi olorun fe fi sisi agbara mo ra nge de lanu gbogbo eni ba gbagbo ko so be gbogbo bi woli mo so tele saye e ki o wo to wo le ko anu si fun o amen no ko yes le ko ju re si fun o amen ro wo ya nu yes oluwa wa amen ki lo ja si e wi ẹ lọ síbi iṣẹ́ bẹ́ẹ̀ ni bá àtàwọn ọ̀rẹ́ mi so bí ọ́sítẹ́ẹ̀tì ìṣẹ̀lẹ̀ sí mi bí o mọ̀ so púpọ̀ bọ́lá mi lọ ọ́sítẹ́ẹ̀tì ìdílé lọ́wọ́ ọ́sítẹ́ẹ̀tì láti mú bọ́lá mi dé lọ́wọ́ ọ́sítẹ́ẹ̀tì ti máa la ìdúpọ̀ mi lọ́mọ ìbí kí mo ṣe bí ọ́nùmọ̀ náà sẹ́ẹ̀ mọ̀gbà
wọ́n tún aṣọ mi láti ọ́fíìsì lágbára lọ sí kẹjà ó ní mo ti kú wọ́n ní látà pépà lọ fi wé ogun ara mi délé ìjẹ́ ìgbàlá mi wọ́n wá tún aṣọ mi láti ọ́fíìsì lágbára lọ sí kẹjà ìgbà tí máa délé kẹjà tí máa lájú ó ní mo ti láwọn ọpọlọ mo fi sọ̀sọ̀ kù sí. Gbàtí mo lo ogun ló túmọ̀ kí tó lajú lọ. Ìyá lọ hospital kẹ́ tó lajú. Gbàtí máa lajú mo bá ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi ti kọ́ mi ò lè rìn, bọ́ọ̀lù mi ṣe é ṣe lélẹ̀ lórí. Gbogbo orí mi ti jẹ mọ́ lè gbé irú mi lọ́wọ́ gbogbo ẹ̀gbẹ́ inú mi lọ́wọ́. Gbàtí mo lajú mo bí lọ mímí kí mo ṣe lọ hospital wọn ni mo nurses. Mo ní mo nurses bá mo ṣe wá mọ̀ wọ́n ní kí n máa dúpẹ́ lọ́wọ́ pé mo tẹ̀ lajú. Gbàtó máa lọ kejì àwọn nọ́ọ̀sì àwọn dọ́tọ̀ wa wá sí hospital yẹn wá lọ́ bẹ́ ṣe pé òbí fún ẹsẹ̀ mi wọ́n bẹ̀ sí yá mi ẹsẹ̀ mi báyìí bí bàbá ó ti là mọ́lẹ̀ ó ti jẹ mọ́ ní trailer lọ oru mọ́tò ẹgbà mi mọ́ trailer ẹsẹ̀ ẹ ti là níwájú ọlọ plasta mọ ó ṣàwé ọbẹ mọ ó ṣàṣe pé òbí mi ẹsẹ̀ mi bí omi tó ṣe ó lo 3 months lẹ́sẹ̀ mi mo lo wíṣì ẹ̀ lọ hospital fún 1 month after yẹn wọ́n ní máa gbé mi kó lé hospital máa gbé mi lọ́lẹ̀ mọ́ máa fún clinic fún mi ní cash. Mo yá ìsú ẹsẹ̀ fún ẹ̀mẹta mo yá títọ́ pọ̀ títọ́ méjì wọ́n ní mo ti láwọn ọpọlọ mo yá fẹ́ méjì àti mo wá délé a máa wá sí clinic wọ́n máa yẹ̀wò wọ́n ní báwọn ìfi òbí ẹsẹ̀ ti lẹ́sẹ̀ mi ṣó sí lọ́kọ́ ìgbà tó bá lo 3 months wá yọkù ọ́ fi mí sí street office blue ni ẹ̀yọ̀ kan bá ta wọ́n lo mẹ́rin fún mi ọ̀ṣà ni mo ṣà lọ sí clinic mo lọ sí clinic wọ́n lọ́ọ̀dà ṣẹlẹ̀ wọ́n wá ní ká máa lọ gbọ́ rédíò lọ́tọ́ bá sì bẹ̀rẹ̀ iṣẹ́ ká máa wá sọ hospital wọ́n sọ fún mọ̀ èmi pé mi ò lọ sí hospital wọ́n fẹ́ mi lọ sí wọ́n wá lọ gba nọ́ọ̀sì nílé nọ́ọ̀sì ẹ̀ ló bá mi ké nọ́ọ̀sì ẹ̀ ló ń tọ́jú yín nílé ló ń tọ́jú ẹ̀ṣẹ̀ yẹn ń gbà tó ọ̀fíìsì ti daṣẹ́ lẹ̀. Nọ́ọ̀sì wọn ní láti bá mi ké bí òbí ẹ kú ó wá ké ọbẹ̀ bọ̀ ó bá mi fi ké bí òbí ó ṣàgegege títí ó bá mi ké kú ó wá ní ọ̀nà ìlẹ̀sùn pé mi lọ sí létí pé òun ò lè ṣiṣẹ́ ẹ̀ pọ́sọ́. Ṣé ọ̀fíìsì ìjọba ló daṣẹ́ lẹ̀ ni? Bẹ́ẹ̀ wọ́n wá gbé mi lọ sí létíf tó gbé mi lọ máa yẹ wá sọ fún mi pé mi ṣe wà ìfọwọ́ ọlọ́run ni mo wà nígbà tó wípé kí ló fẹ́ ṣe. Létíf tó gbé lórí ẹ̀ṣọ́ hospital náà ni. Létíf àti tàwọn ìbílẹ̀ ìṣẹ́. Tàwọn ìbílẹ̀ òkè. Lẹ́sẹ̀ mi ló fẹ́ ni abo mi bá ẹ lọ wà. Tó ẹsẹ̀ mi ti jẹ́ra ó ti bẹ̀ẹ̀ sí ìlú omi ó ti bẹ̀ẹ̀ kọ́ fi pa ẹsẹ̀ mi mo omi tó ṣá yìí ó fẹ́ mi fi kọ́pá ẹsẹ̀ mi ò lè fi rìn mi ò lè fi ṣe ọkọ̀ bẹ́ẹ̀ ti jẹ́ ọmọ ahùn wọn tó bá sọ mi máa ń sá lọ àti ìbẹ̀ mọ́ bẹ̀sí mọ́ ìmọ̀ sọ wípé àwọn gbọ́ máa kọ́ báyìí o ọlọ́run ṣe bí ọba pé kí n máa tọ fóònù mi kí n máa gbọ́ prógámù yẹn. Kí wàá lọ́lọ́run ṣe yìí. Bẹ́ẹ̀ni mo ṣàbẹ̀ sí gbọ́ prógámù yẹn. Ìgbà tí wọ́n gbọ́ prógámù yẹn máa ń wá ń sọ ọlọ́run ṣe bàbá sọ pé ẹni tó wà ní àìsàn báyìí báyìí kó gbé omi ó bẹ̀ sì máa ṣàdúrà sí àdúrà tó ṣàbẹ̀ sí ṣe mọ́ ṣe sí lómi yẹn. Sọ àti bẹ̀ ṣá mo ṣàmú omi yẹn mo fi ń wọ ẹsẹ̀ mi mo fi ń wọ ara mi. Tí bàbá ò dẹ̀ rí yín rí. Bẹ́ẹ̀ ni mo fi omi mo ti ẹsẹ̀ mi mo ti ń pé ibẹ̀ tó jẹrà ibẹ̀ ti pojú dé ibi tó ti sọ pé ṣọ ibẹ̀ ti pàdé ó ti pojú dé kéèlè ibi tó ti sọ pé ṣọ fúnpẹ́ ti jẹrà ọlọ́run ṣe bí òbí ẹ ti bá ẹsẹ̀ mi jẹ́ orúkọ yín lẹ́ẹ̀kan sí ọ̀sẹ̀ fún ẹ̀dá ló ń lọ láti bo láti abo ogun. Jerusalem kékeré Sidon Christ Jerusalem kékeré Sidon Christ ibẹ̀ lẹ́mí ọlọ́run gbé ń dábìrà Jerusalem Salem Salem hey, hey. Orúkọ Jésù, ẹ̀ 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 ẹ
lórúkọ Jésù Kristo Olúwa wa. Ariwo Mordecai rí ànúgbà Olúwa jẹ́ kí ìmúra ànúgbà lẹ́ni ẹni tí màá pàdé Olúwa jọ se mí lórí ẹsọ́ dà wá. Orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀rímọ̀ ayérayé ẹni tí màá pàdé lẹ́ni Olúwa jọ se mí lánà Olúwa jọ se mí lánà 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 orúkọ Jésù. Baba,
e lo kuro nbe ke se baba se bi oba mo ti kuro ne prayer link ta tele e o mo ti kuro nbe nitori awon ti mo fi ogbon gbowo lowo yin mo ti kuro nbe to na e kuro nbe e lo follow me bye ni apostle SMO Mustafa JP baba se bi oba e tewo Gadia Boria na urina ya kavalu na ya eni ti o sa ru e gogogogo ibi ki bi to ba wa o n sa wa ru wa de se bi oba yesu oluwa wa amen eh mo ti de oluwa so fun jesu ki jesu so fun emi mimo mo ti de oluwa so fun jesu ki jesu so fun emi mimo ipo ti mo wa yi o te mi larun ni mo se wa ipo ti mo wa yi o te mi larun ni mo se bebe o ti to akoko wa gbe mi dide kia kia mi o lalaba eh eni to ran mi ni se ni mo ko gbogbo ni ba gbagbo ni ko so mi aye ra dide amen mo ru ko ru aye ra dide amen aye e ma dide amen o de ma dara fun o amen yesu oluwa wa amen to ba wa leko mu asile pa pa iwo to wa ni kodu ati agbegbe re o wa lo gijo kilo nse e dide fuya oni ma ni agbara gbo mi dada gbogbo yi te nwoju oluwa fomo ja pade olorun mi so fun mi pe o fe da olorun o si se se o dide ikoro ti be aye fe kuro o lo ati ko mu eleri lo kan ka jo pade ni program yi ka jo fi gbadura oluwa ni se agbara senu aye e lekun anu ba si itare ayi pada ni gbo mi dada eye ki dede dide nipa tolorun ma down ibere ati ebe awon mo sori ni ile egypt o lo gbe wo ni dide ni tori pe awon gbo won oluwa oni lo eni kan bi woni lati to sona ja pade ni asale ka jo gbadura loruko aye ra dide amen ibo gara ti ma pade a ma pade ni gbangba igbogbo police station gbangba igbogbo police station di laye lati pade ni igbogbo ni korodu ja pade ka jo gbadura aye re gboro yi pada itare gboro yi pada eni to ran mi ni se oni ki so baba pe aye re ma dide amen mu eleri dodo kan ka jo pade be ka jo gbadura adura ni gba agbara o ki gba ibi kibi to ba wa to ti n gbo mi je ki anointing ti e ko wa lowo e tori mo ma ya si mimo a de ma roro sibe isi agbara a de se to ba di ojo mejo a wa pade ni Abuja o ma le gan kari banu je bi afanuja akwada mo de bi inaya doa bo wi loruko oluwa ti o da aye ati orun owo agbara re o ma gbe aye re dide amen agbe aye re dide amen agbe aye re dide amen national conference o bo ni national camp wa ni lu fu ape mo ma kede ojo na gbogbo bi to ba wa ni gbogbo agbaye mo mura sile mo mura sile je nti e ku so fun December 22 23 24 a ma wa ni national camp wa ni ilu fa pe o ma ni agbara prepare e ojo meta gbako la lo nbe to so toru ni won wa nbe amo oru meta ni program woto ba je ikolorun e mura ka jo pade me o ko ni to fe dide wo mura nle gbo mi dada amura fu 2022 o mi adaga ba cho ya ogbo mi nira ni oluwa pe fun mi e gba ni ogbo eniyan bi oluwa ti nba ti emi re wa ne wa jo oluwa eni ti emi duro aye ra dide amen aye ra dide amen send the message to the number 0808208888 lo ru ko ki wari anugba amen ni wari anugba to wa fi ti olokan lati so ko fun isan sey ko number sele 3032670285 Mustafa Solomon Moses de Magbejade ni Fort Bank loruko ni aye ra dide amen mo ni aye ra dide amen aye ra dide amen aye ra dide amen aye ra dide amen ise nlo ni national camp o nlo ni headquarters bakana o nlo ni camp wa ni ilu Ibadan ise nlo lowo bakana o nlo ni Abuja gbo mi dada olorun nilo iran lowo re fun ise yi gbogbo to ba lagbara e ti support here
iṣẹ́ Olúwa ni ilé Olúwa ni ẹja ajọ kọ báyìí náà lu akabo ọ̀ch èmi sọ fún ọba ìpẹ́ tọ́nà ọba gbé ogo Nehemiah yọ táàdẹ̀ kọ́ orúkọ ẹ̀ sí inú ìwé ìrántí torí pé ó ṣiṣẹ́ Olúwa torí pé ó kọ́ ilé fún Olúwa mo gbàdúrà bí Olúwa ti bẹ tí ẹ̀mí ẹ̀ wà níwájú Olúwa tí èmi dún ayé rẹ̀ á dìde ẹ̀yìn ọlọ́jọ́ bí òní àti wedding anniversary ẹ kúnlẹ̀ mo wí lórúkọ Olúwa ní òní ọjọ́ ojú rẹ̀ àti àná mo sọ fún ọ pé ọlọ́run á bí ayé rẹ wò ojú rẹ àti àná ó máa fọ fún ọ pé ìyàwó rẹ á ní ìtumọ̀ ayé rẹ á dìde wà á dẹ̀ ṣe bí ọmọ ẹ bá mi kọrin fún wọn. Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. Lórúkọ Olúwa ayé rẹ á ní ìtumọ̀ ayé rẹ á dìde wà á dẹ̀ ṣe bí ọba gbé òróró rẹ sókè pàtàkì gbé òróró yẹn sókè ọlọ́run mo rán àṣẹ ojú rẹ wọnú òróró tí ń bẹ lọ́wọ́ rẹ èmi ò ní agbára mọ́ ọlọ́run tó rán mi níṣẹ́ ò ní alágbára jùlọ the almighty God má torí bí iná gulaba tó ìvá òtúwa mo ti ẹnu mi bọ ẹ̀jẹ̀ jésù bí mo ṣe dúró mi ò dá dúró bí mo ṣe ń sọ̀rọ̀ mi ò dá sọ̀rọ̀ ọ̀rọ̀ ọlọ́run ni mo rán sínú òróró yẹn ó máa ti ṣe agbára àṣẹ ojú rẹ àti àánú àṣẹ ààbò àti ìṣẹ́gun ó yẹ kó wọnú ẹ̀ tí aláìsàn bá tọwò lórúkọ ọjọ́ agba ìwòsàn ó máa ti ṣe agbára ìwọ fi sórí rẹ fi síbi ọjà rẹ kí òkúta kó gbiná kálá ni ó wà orí ojú rẹ ó wà orí nídìí ara dínlágàlà fún mọtẹrí àyà bọ́ọ̀tì àánú ẹ̀ ti ara rẹ̀ ó yà lọ ṣẹrẹ rẹ bọ́ọ̀bá ti àánú ẹ̀ ti ẹsẹ̀ rẹ èmi sọ fún ọ pé ẹsẹ̀ rẹ yẹn ó máa gbé ọ̀pàdé aláàánú lórúkọ jésù ó máa sọ ìṣiṣẹ́ rẹ yóò pa ọmọ ó lọ rẹ ó bọ̀ rẹ ó rà ánú gbà ó máa dára fún ọ wà á dẹ̀ ṣe bí ọba ògbó rẹ ajáde ògbó ẹ̀gàn ayé rẹ ó yẹ parẹ́ yóò gbìyànjú lórúkọ jésù ẹ̀gàn rẹ parẹ́ wà á ṣe bí ọba ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ ó lè yí padà jésù olúwa wá ẹ̀yà pàdé ẹ̀yẹ tí a wà nínú èkó ìkòdú láti pàdé ní àṣálẹ́ òní aago mẹ́rin la pàdé bẹ́ẹ̀ ọjọ́ márùn-ún gbáko la ó fi gbàdúrà lórúkọ jésù wà lẹ́rìí ayọ̀ ó wà kojú sẹ́nìkan pẹ̀lú ìgbàgbọ́ fi ìtara wípé èmi gangan lẹ́rí kan. Ìgboro dúlà papọ̀ ó ti yá bàbá ṣe bí ọba wọlú ẹgbẹ́ rà sọdí alámọ̀ràn fire for fire ọkùn ẹ kúrúṣẹ́ gbélé yìí o iná lọ́rùn sọkalẹ̀ jogo gbogbo. bẹẹni o ìkòròdú ọyà wà lẹrìí kan. ẹ tún yàyà jáde máa bọ̀ wá sí mi sọjà alágbára láyé. ìkòròdú fire for fire kúṣẹ́. wá alẹ́ nínú àtò gbé ogun tiẹ̀ nínú ilé níbi iṣẹ́. àbíbí tó ti ń tajà. ọyà iná ọlọ́run ẹ sọkalẹ̀ fire for fire. ìsọjí ń bẹ̀rẹ̀ ní monday november 15 títí wọ friday november 19 ọdún yìí. ní gbangba gbogbo police station open space. kí gbogbo road ìkòròdú lagos state. sẹ̀rẹ̀ lágbo mẹ́rin ìrọ̀lẹ́ lójoojúmọ́ fún ọjọ́ márùn-ún gbàgbọ́. wọ́n ní sójà àgbáyé ni. apọ́sí dr sẹ́wọ̀n mustapha jẹ́bi bàbá sẹ́mi ọba ń bọ̀. pẹ̀lú ìfami òróró yàn tún. láti súnrẹ́ gbàgbọ́ fún ní kojúkọ èèyàn tó bá wà. jésù rẹ̀ tẹ̀rẹ̀ wá gbàdúrà níbi ìsọjà alágbára láyé. lájọ máa sẹ́mi ọba.